بسم الله الرحمن الرحيم. السلام عليكم ورحمة الله وبركاته. درس تيتوني تجاه فيديو 68 تسيري دي بشرح نحو الكافي تسيري دي 7 القادة 1441 إجراء تسيري دي 28 جون 2020. انت ما قلون بدرس تيتوني ونتعجب دي أسماء الأفعال. التعجب تعريف رنكي هو انفعال يحدث في النفس هون emotion انك كالفين بينينو تسكي يوصل سيمي عند شعور نبتين يبان فيل بأمر فلون كاكا تسكي خفيا سبب وذوثي تسكي وكونفا توفي سلي أو قمفني gẹ́gẹ́ bí kẹ́yàrí nǹkan tó bínú nínú àbí kẹ́yàrí nǹkan kan tó ṣe ní lè máa gbé nǹkan ló dá tó báyìí wọ̀lẹ̀ hádà yóò kọ́ ìdá lọ́hàrá sábà tí o kò fa nǹkan tó bá ti hàn bá tọ̀lá àjà kò ní sí tí ó jọni lójú máa gbé àkó ti màdí tó fà àmọ́ téèyàn bá mọ okùn fa tí nǹkan fi ṣẹlẹ̀ ìfì á ló gbé yẹn ó lè fa kéèyàn bínú ó lè fa kéèyàn dunnú ó lè fa kéèyàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. أساليب التعجب أو نتام عقب في سي تعجب مثلا إني بها مشو يعني كي باسي أو مجي متام في هون تعجب أتي باسي مقبا أو أتام مجي موري بقبا أما أوا نبي أبي شرف تعجب يي أكبسونا ميجي تعجب كان بي مطلق لا تحديد له ولا ضابط كوني ألا كلو فين كي باكا لاسي هون وإنما يترك لقدرة المتكلم wọ́n filẹ̀ fún ẹni tó bá fẹ́ sọ̀rọ̀ bó bá se lágbára ni wà máa ń sì láti ló bá lọ́gẹ́yà wà ìfàmù bẹ̀rẹ̀ kọ̀rí náà àti bó bá se mọ̀rọ̀ sọ sí láti máa gbọ́ yé a máa gbọ́ pé ẹni yìí nǹkan yìí tó sọ yìí ó sẹ́lẹ̀ mọ́ ló fi sọ̀rọ̀ báyìí a máa gbọ́ yé látara ọ̀rọ̀ tó bá sọ. ẹlẹ́ẹ̀kejì òun lèyí tó yẹ pé istilahiyun tí ìyẹn ṣe máa ń hun ó sì láwọn tó gáìdẹ̀ tó ṣe pé yóò jẹ́ kí àwọn bá ti rí ibi ọ̀rọ̀ yóò mọ̀ pé eléyìí tààjùbù ni. àkọ́kọ́ ó láwọn ibarat kẹfìrọ̀ filikitabil aziz wàfi sunnati nabawiya wàfi kalamil arab. àkọ́kọ́ tá a pè ní mutlaq ó ní oríṣiríṣi àwọn ọ̀rọ̀ àpèjúwe rẹ̀ ń bẹ nínú kuraani ń bẹ nínú sunna ń bẹ nínú èdè àwọn lárúbáwá. àkọ́kọ́ òun gbólóhùn kẹfà tó ṣe pé wọ́n máa ń ṣiṣẹ́ àbí istifhamu tó ṣe pé wọ́n máa ń lo ògbà mi fún pé kí n fi ṣèmà fún tààjù gẹ́gẹ́ bí kéfà tẹ́kfóró nàbí láàyè wà kóńtò àmúwátà báyà kan àá ìmọ̀lọ́rọ̀ yìí máa jẹ́ pé ẹ máa ṣe gèfìrí pẹ̀lú ọlọ́run ẹ̀ níṣẹ́ tó lọ́wọ́n bá ẹ̀yin tó ṣe pé òkú ni tẹ́lẹ̀ tó lọ́n sọ yín dé mà gbólóhùn kéfà yín àyín tààjù iṣẹ́ tààjù bò ló sì. àpèjúwe mi òun náà lọ̀rọ̀ ṣáókí nígbà tí ń bá eré abúlé-haulì tó wà ní káírò yẹn tí ń bá sọ̀rọ̀ pé ní jẹ́tù yẹn tí ń bá sọ̀rọ̀ pé ìlàmọ̀rọ̀ kúbùkà mọ́tínà rìmáàlì ní tùyìl àṣìlì wàjọ́ bí sahara. so ìlàmọ̀ ìpẹ́ títí dìgbà wo ni wà abúlé haulì yìí tó fi jẹ́ pé tó fi ṣe nǹkan ọ̀gbìn owó náà ní ìpẹ́. so tí ń túmọ̀ sí pé ìlàmọ̀ yìí ó fi ṣe ẹ̀ma ni kò sí nínú àwọn tààjùbù istilahi tààjùbù mutlaq ló wà. inú rẹ̀ náà tún ni gbólóhùn kí àwọn gbólóhùn ajìbà àbí ajábá gẹ́gẹ́ bó ṣe wà ní ọ̀rọ̀ ọlọ́run ọba tó ní kó ní ó híyà iláyà náà sọ́mà ànáfà rọ́mìnà lè jẹ́ ní fàkọ́lù iná sẹ̀mìnà kúrẹ́ àná ajábà. so gbólóhùn ajábà yìí yàní lámì yá àdé mẹ́tìlá òun tí yóò rírò rẹ̀ rí gbólóhùn yìí tààjùbù mutlaq ni. inú rẹ̀ náà tún ni kí àwọn gbólóhùn pé àjẹ́bìtù límanì yẹ̀ṣítárì màmáàlì kàbí máàlì wà láyé ṣítárì làhárọ̀rọ̀ bí kẹrí mi fi àfi àlè yìí. mo sì mọ̀ fẹ́ni tí ń fowó rẹ̀ tí fi ń ra àwọn ẹrú àmọ́ tí ò fi owó rẹ̀ tí ò fi ìwà rẹ̀ tí ò fi ra àwọn ọmọlúàbí yẹn tí ò níwà dáadáa pẹ̀lú àwọn ọmọlúàbí yẹn. àpèjúwe mi tún ni a kọ́ tinú kọ́wọ́ musalima amina wa wùdọ́ àná ènìyàn bí àánú fún àjí ìbọnà aishu man kọ́tọ̀nà àkọ́tinú kọ́ musalima amina wa wùdọ́ àná. àwọn ìjọ salima ìjẹ́ tí wọ́n gbin lọ́kàn tí wọ́n máa dúni
همین نواد انا ابيوان نان لوك بان وما لو سفر رحيلا ايد انو تبا في وادو تبا لا لو فان اجيبو ايشو مان كوتن ايمانيو اجي فوني اما تبا لا وان لو سو بلو اجيبون سو تعجب مطلقني إليك تانا عمان قلوه يا ويني قلوه سبحان جاجة بيارا نبي توني سبحان الله إن المؤمن لا ينجسو حيا وميتا سو نباتي هابو يريرا رضي الله عني وطوكا دي النبي توا دوجي نباتو ياتا نبي قداري في بلوه وابو يريرا ونباني ووني ويا جنابا لا لوي تيوي سو نجيك وموز في قدير اللي سيسي نبي واني آه سبحان الله مما فولو موبا Allah yali babu dodo ke de gbe ke je gbe yani pe i min haithu imani re amage feri ni egbe ni gbe feri je kora o ba nfi bo ba ni se mi pulu ni le ti ba we ni 24 hours egbe lo je tori pe o je gbe ni bi imani interfelo be ni gbolo subhanallah ta'ajjubu mutlaqni apejuwe wa na o ko lo rajul sila an ismihi apejuwe lo ro arakunrin kan ti ma be ni ko koro o ni subhanallah تجهلني والخيل والليل والبيداء تعرفني بيا او تمامي اتسين اتي اورو اتي اودا كوسي كاكان تي اومامي كي وا لو مامي سو غبلو سبحان الله نينو اوا تعجب مطلقني نينو غبلو نا توني يا لك او يا الله او يا لي غبلو تعجب تي ما في سي مان بيا كي ليلي فيا لك بحرا لم اجد فيه مشروبا وإن كان غير واجدا فيه مسبحا إماني فون ودو تو سي بي إمي أوري نتي مو لي نبي تي مو تي لي مو منبه وإن كان غير واجدا فيه مسبحا أما لومي تو ياتو سي ميو أو تو لومي لا تي في ما وي أما مو أوري تو تو فون لا تي مو نيمبه سو كريسمو ثاني بي كيجي تو جاك يا سي تي علي اون فون ري اون ني سوغو ميجي اون ني ما اف الا هو تي اف ال بي هذان وزنان يستعملان عند إرادة تعجب من شيء تنفعل به النفس على وجه الذي شرحنا وسوميجي نو مالو لاتي في سي لاتي في شو بها كاي او جميلو جي كاي سيميليما دولو اكوجي تا كوكو ني جيجي ما احسن العلم ما اجمل الازهار احسن بالعلم اجمل بالازهار سو ما احسن العلم كنفين داتويما ما اجمل الازهار كنفين داتو دودو جيجابي ناني الاكيجي نيبي احسن بالعلم اجمل بالازهار يروب با سي ما سي يروب اميجيجي ما اقبح لجهل كنفين بروتاي مكان ما تعجبيا مبنيه على سكون في محل رفع مبتدا اقبح فيل ماضي مبني على الفتح لا على الفتح لا محل له من الاعراب والفاعل ضمير مستتر وجوب التقدير هو يعود على ما الرجال وجه مفعول به منصوب علامة نصب الى فتحة ان بتاري مبتدا خبر رنكو والجملة من الفعل يقبح اتي فاعل وتجد هو والمفعول به تجد جهل في محل رفع خبر للمبتدا ما اكبجي مي اقبح بالرجال كلف بروتاج ما كان اي مكان اقبح تو يا هي فعل ماضي ني اما او جاء على صورة الامر وكغباو وان امر واني لإفادة التعجب بالجهل با حرف جار زاهد الجهل فاعل مرفوع علامة رفع ضمة المقدرة على آخر من عميد ظهورها انتو جكي علامة رفع كوها من ظهور اشتغال المحل بحركة حرف زاهد جار زاهد حرف جار زاهد توليتو نيجيكو بدمة فهو مجرور لفظا tabawo oni pape lavzure o gba wose ni sale lo gba ama tabawo pe ayewo lo je ko wa marfu on mahalla ayi ko gba rofu ni kini di tori pe fa'ilu ni fa'ilu si man je marfu hadiful mutaajjab minu inta abasti mani pare so to ka gbe ku abi to al mutaajjab minu huwa al ism al mansub ba'da ma afala bi afi ismu to gba wose ni to gba fatia leyin afala bi afi وني متعجب من كتا سمنه قاري جغبي ما عظم الامانه وعظم بالامانه الامانه نبي اكجو ميجيجي اون لو جم متعجب منو ويجوز في حذف المتعجب منه اذا دل عليه دليل كان يذكر في كلام سابق
mọ̀tàjà omi yẹn lè gbé kúrò níbi sentence tó bá ṣe pé àárín nǹkan kan ti ń dá lérí rẹ̀ tó ti síwájú tẹ́lẹ̀. Fàmìfẹ́lù hátífìlì mọ̀tàjà omi ni òfin ṣẹ́gọ́ tẹ̀lé wọlá mọ àfàlà. Àpèjúwe mọ̀tàjà omi ni òun tá a gbé kúrò lẹ́yìn àfàlà òun ni àpèjúwe orin ṣáírì tó ní. Àrọ́ ọmọ amúrí ń dá mi wò á kọ́ ti tàhádárọ̀ bò ká án àlá amúrí wà máa kan àṣùbárọ̀. Mo rí pé ìyá Amru omi ojú ẹkún rẹ̀ ní dà yìí ti ń sunkún torí kí ni torí pé fi ń sunkún lérí Amru wà máa kan àṣùbárọ̀ ha. So àṣùbárọ̀ ha tó jẹ́ wà máa kan àṣùbárọ̀ ìfẹ́ rẹ̀ ni tó ṣe sùúrù tó ìyá Amru ààyè tó jẹ́ mọ̀tàjà omi ni ṣáírù yìí gbé kúrò tó bá filẹ̀ haraka yóò ti lé níbi ẹ̀sìn orin yẹn ló fi gbé kúrò. So èyí túmọ̀ sí pé mọ̀tàjà omi ni a lè gbé kúrò. Àpèjúwe mi tún lọ́rọ̀ ṣáírù tó ní jazalláhu anni wàlí jazahu bí fadlihi rọ̀bí àtàkọ́yọ́rọ́ mọ́ àáfàwọ́ àkọ́rọ́mà lọ́lọ́run bá kó bá ń san rọ̀bí à lẹ́sàn ẹ̀sùn olóore tani fi ń mọ àáfà tani fi ń kó rẹ nu ni níjanu tó tó rọ̀bí à wọ́n àkọ́rọ́mà tó sì fi ń lápalẹ̀ tó. Ìpìlẹ̀ rẹ̀ ni pé mọ àáfà ha wọ́n àkọ́rọ́mà ha àmọ́ tó bá fi háwù síbẹ̀ wá sínú bàjẹ́ ló fi gbé mọ̀tàjà omi ni kú. Wàmìtálù hájú fi dọ̀míìlì mọ̀tàjà omi ni níbi ṣúgà lẹ́ẹ̀kejì èyí tá àpèjúwe èyí tá a mú wá òun ni àpèjúwe tó jẹ́ mọ́ àfàlà wò. Àpèjúwe lẹ́ẹ̀kejì tó jẹ́ ṣúgà lẹ́ẹ̀kejì tó jẹ́ àfà ìdìbìhì mọ̀tàjà omi ni tibẹ̀ náà yẹn lè gbé kú. Àpèjúwe rẹ̀ lọ̀rọ̀ ọlọ́run ọba tó ní asmi'i bihim wa absir asmi'i bihim mọ̀tàjà omi ni wà ń bẹ̀ àmọ́ níbi wa absir kò sí mọ̀tàjà omi ni bẹ̀ kí ni ìdí torí pé èyí tó ti síwájú ti ṣàlàyé rẹ̀ fún wa takdírù rẹ̀ ni pé wa absir bihim. Àpèjúwe mi lọ̀rọ̀ ṣáírù tó ní fàdálíkà ẹni yẹlkọ limani yàtà yẹlkọ ha hamidan wa in yastagna yawman fa ajdiri. So ó ní ẹni tó ṣe pé tó bá pàdé ikú yóò pàdé ikú lẹ́ni ẹyẹ ni ikú gbọ́mọ̀ pé òun pàdé yẹn pé ẹni tó kú yìí tiẹ̀ yàtọ̀ wa in yastagna yawman fa ajdiri. So tó bá wá rọrọ̀ gan-an yóò máa jẹ́ pé fa ajdiri bihi òun ní fi ń tọ́ sí jù àbí pé lẹ́ni tó jẹ́ kó máa rọrọ̀. So ajdiri bihi wọ́n kà kọ́ ajdiri ni ajdiri bihi fa ajdiri ni ìpìlẹ̀ rẹ̀ gangan. So fa ajdiri bihi òun ni ìpìlẹ̀ rẹ̀ àmọ́ nítorí pé tó bá fi bihi kun wasnu le ló jẹ́ kí ṣáírù yìí kó gbé kú ló wá ní fa ajdiri rọ́ọ̀ yẹn sì ní kẹ́sìrọ̀ ló gbà kìí sì fatia. So dálì yẹn náà ní kẹ́sìrọ̀ lòun náà gbà kìí sì fatia fa ajdiri ni wàlláhu àlam. Alifatlu thamin asmawul afal asmawul afal kìíní jẹ́bẹ̀ definition rẹ̀ ni pé uwa asmon yedulu ala maana lifail òun ni ismo ni àmọ́ ń dá lérí ìtumọ̀ fiilu wà yá àmàlò àmàlà ìsìn ṣiṣẹ́ fiilu wà lákìnnà wùlá yẹkùbalù àlámẹ́ta láti yẹkùbalù alifailu àmọ́ àmì tá a fi dá fiilu mà àníri mẹ́ a ti ṣàlàyé nípa àwọn àmì tá a máa fi dá fiilu mà nínú rẹ̀ ni kọ́ di àníri lára asmawul afal wà láti tuba yìnyín náà àwọ̀. So àmì yìí òun ló dẹ̀ máa jẹ́ tó máa ṣàlàyé fiilu alifailu àmọ́ tó bá yẹ pé small file ni òun ò ní ní àmì yìí. So fiilu tó yẹ pé small file so asmawul afal yìí wọ́n ṣàlàyé pé najidu tabawo bi hamishu yẹn wọ́n ní najidu anna asma alifal ta'amalu fi ma ba'da a rí pé àwọn asmawul afal yìí tó bá wá lẹ́yìn rẹ̀ ni wọ́n máa ṣiṣẹ́ lé lérí wàlá ya amalu fi ma kọbla kìí lápa lára tó bá síwájú rẹ̀ kàmú adìyẹ mutakalima kọ́dí yaksudu bí halimu balago gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé ẹni tí ń sọ̀rọ̀ gan ó lè jẹ́ pé tó gbà lérò tó fi lo ismul fa'ili òun ni mubalago ni yu'abbiru an maqsudihi bi awjaz lafz láti lè ṣàlàyé tó gbà lérò lọ́nà tí ó short gẹ́gẹ́ bí òfin fakahanahu qala atadajjaru jiddan so wanahu wahan fakahanahu qala ajabu ashadd al'ajab. So instead tí ó fi wá sọ pé ajab tí ó fi lo kẹ́lìmọ̀ mẹ́ta pé ajab ashadd al'ajab yóka ló wá hán lásán. Bákanáà aksámu ismi lifaili yìí mẹ́ni ahẹ́sù zamani ládìyẹ dúlọ̀ àlẹ́ ìpínsí mẹ́ta
هني اسم فعل الأمر، اسم فعل ماضي، اسم فعل مضارع. اسم فعل أمري وهو أكثرها ورودا في الاستعمال ولقمة ما سبع وجه جاجبي آمين بلو آمين بمعنى استجب جاجبي يعني بلو صا بمعنى أسكت جاجبي يعني بلو حيا بمعنى أقبل أو أجل كما في قول جاجبي حيا على الصلاة. وجميع هذه الألفاظ سماعية يعني أكبر بي أعمل بالكيشكي ينوى أنتنا جاجبي كي يمبلو كوتينيسي ka fatita je kilode o ni yen na hun ismo fele ni la o yi hun ba hun enu yi ta gbo na la ma a ha siri la ma lo be ke si pa ma hun won wa salaye fun wa pe ninu awon ta ba wo be hamish won ni wa min asma'i af'al al amri as-sama'i awon yi to je asma'ul amri to je sama'i o ni gbolo haya tin tuma ti pe asre haya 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 bi man asri gege be ni ani gbolo ma bi man ani kafif gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni gbólóhùn àlùmọ̀ bí máa ń àpè ní máa bọ̀ wáyà yìí àwùtàl. Bákan náà àtún ní ìpínkejì òun ni ismu fi'l madi so wà ó wà kọ̀lí lòun kò pọ̀ tó ismu fi'l amr samayi náà lòun ló sì máa jẹ́ gẹ́gẹ́ bí àìháta bí máa ń báwùdà ó jìnà ṣàtánà bí máa ń ìfitárakọ̀ àpèjúwe ṣàtá àìháta òun lọ̀rọ̀ ọlọ́run ọba tó ní àìháta àìháta lima to adu ayhata nibi orin olushairu ini ayhata al-aqiq wa man bihi wa ayhata khillun bil aqiq nuwasilu ayhata so si possible bayi ojina ga ale aqiq ituma re po nilo ituma re ohun ni orin ere oma tuntun ninu ituma re ohun na ni wadi valley so ẹni tí wọ́n gbà lérò yíya ni pé wáádì ni pé valley ọ̀gùn pé ọ̀gùn bí tá ń lọ yìí ó jìnà ọ̀gùn bí tá ń lọ yìí ó jìnà wà máa ń bì í àtàwọn tó wà ń bẹ̀ gan ó jìnà sí wa wà àìhá tàkílùmbì máa ń sọ́hìb àbí sọ̀dìb àbí khalil àbí habib so wà àìhá tàkílùmbì àkìkì ni wà sílù ó jìnà kó ṣe pé àwọn ọ̀rẹ́ tá ń bá tá ka débi ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ tá ń bá lọ yìí ní ta fẹ́ ló ń bẹ̀ ni pé gbólóhùn àìháta tí ń túmọ̀ sí pé báwùdà ó jìnà wà náhù àpèjúwe mi tún ni ṣàtánà ìdẹ́kíyù wẹ́lọ́gọ̀ bí ìfìlìfàm ìyàtọ̀ ń bẹ láàrin ẹni tó bá smart ẹni tó pélérí wẹ́lọ́gọ̀ bí yù àti ẹni tó dọ̀l tí ò pélérí ìpín kẹta nínú àwọn asmaul afal òun ni ismu fi'li mudhari wà ó wà kọ́lílù wà sàmáyì àìdọ̀ òun náà kéré àmọ́ sàmáyì náà lòun náà máa jẹ́ gẹ́gẹ́ bí gbólóhùn òfè bí máa ń àtàdọ́jàrì túmọ̀ tiẹ̀ náà tó pọ̀ nínú ìtumọ̀ rẹ̀ ni pé kí nǹkan sùnyàn nínú ìtumọ̀ rẹ̀ ni kéèyàn wà worried àbí tired so pé a kìíní yìí ó ti sú mi so ni kùránì fi ń sọ ní àyè pé fálà takùláhùmá òfin wàlà tẹ̀nàhàrìhùmá wà kọ́láhùmá kọ́wọ́lá kẹ̀rìmá so ọlọ́run ni má sọ fún àwọn òbí rẹ méjì pọ̀ ọ̀rọ̀ ìgbésí ayé rẹ ìgbésí ayé wọn ó ti sú ọ má sọ bẹ́ẹ̀ so inú gbólóhùn míì tá a tún máa ń lò fún tó jẹ́ ismu fi'l mudhari òun ni wáyé tí ń túmọ̀ sí pé àjàbù mọ́ ń sèmà àbí gbólóhùn àwà tí ń túmọ̀ sí pé àtàlàmù mọ́ ń philippine nínú rẹ̀ náà tó ni gbólóhùn wáhá tí ń túmọ̀ sí pé mọ́ ń sèmà àpèjúwe míì nínú alukur'an kẹrìm òun lọ̀rọ̀ ọlọ́run ọba tó ní wáyíká annalọ́ha yẹ́bṣẹ̀tò rìzìkọ̀ lè máa ń yẹṣà omi ìbáàdì wà yàkùdì láwùlá annalọ́hu àlẹ́yìn làkọ́sàfàbínà wáyíká annahùlá yófìlẹ̀ káfíròn gbólóhùn wáyí òun láti gbọ́ ìtumọ̀ rẹ̀ síwájú pé ìtumọ̀ rẹ̀ ni pé mo sì mà àpèjúwe mi òun lọ̀rọ̀ ṣáírò antarọ̀ tó ní wàlàkọ́lì ṣáfà nẹ́fṣì wà ábọ̀rọ̀ àṣọkọ̀máha kílò ìfọwọ́ àrísí wéyíkà àǹtara àpèdí mi ó ti wu ẹ̀mí mi sàn gbogbo ààrẹ tí sì ń bẹlẹ́ mi ó ti mú un kù kí ni gbólóhùn tí àwọn fọwọ́ àrísù tí wọ́n ń sọ pé èèmà ní ìyẹ́rẹ́ àǹtara ayáyá máa síwájú mọ́sọ̀lẹ́ gbogbo bí ẹ ṣe ń kírun gan ó ti wo gbogbo ààrẹ tí ń bẹlẹ́ mi ó ti wò ó sàn tí túmọ̀ sí pé ń tàun jí so gbólóhùn wéyí bí máa ná àtàjẹ bákan náà àpèjúwe mi tún ni wáhá tí ń túmọ̀ sí pé àjàgbọ́n ṣe mà bákan náà wéhán lè sálímà súnmọ́ wáhán lè sálímà
ثم واهن واهن يا ليت عيناها لنا وفاها سبلون واها وانتم سيبي منسيما القياس من أسماء من أسماء الأفعال إنما أسماء الأفعال ولا ما كانت سيبي أما هو أسماء الأفعال كلها سماهية ولا يقص منها إلا نوع واحد من اسم الفعل الأمر ipe kan pere na la ma ni ale on fun re ohun le eyi to ba wa ni la wazna fa'ali min kulli fi'lin thalathiyyin tammi mustari mutasarrif la taba fa'il to ba pe sulasi ni majma oko ko je tammu odi meji mutasarrif ko ma je jamid ko je fi'lu thalathi ko ma je rubai abi ko ma sabi sudasi ko si je tammu ko ma je fi'lu nakis gege bil kana wa qawatu asbabalo ko si je fi'lu tammu ko ma je fi'lu mutasarrif gege bil laysa nisin so apejuwe ohun ni hadhari kintu ma si pe ihdhar sorao nazali bi mana inzi sokale samai bi mana isma bo katabi bi mana uktub amosun wa yika o si pataki pupo ka fi sokan pe katabi fa'ali so wani won so ni bi hamitu ya pe wa yakunu adhal waznu mabniyan ala al-kasri daima gbogbo gba ni waznu yin la ma ma le kasro every time so apejiwe re won na ni oni shairu to ni sal an shaja'atihi wa zuri muslima wa hadhari thumma hadhari min muhariba oni bere nipa ija keni tan so yi wa zuri muslima ko si lo be wo leni ti o ni lo ba ja ni o wa hadhari thumma hadhari min muhariba ko wa sora o sora nipa pe o lo ba ja tori pe ko derun apejuwe mi to ni nazali la meidani ni jihad bi mana inzil sokale si meidani ni jihad apejuwe mi to ni sama in nasihata min alladhi yukhlis dhak ituma samai nasihata bi mana isma'i nasihata so masala yini imbi ahami chi ya ipe samai nasihata samai isma fa'il amrini bi mana isma mabniyu ala al-kasri النصيحة تعود مفعول به منصوب وعلامة نصبه الفتحة. بكنا أقسام اسم الفعل من حيث أصله. تبان كوي بلا اسماء أو اسم الفعل تنبابوي. اسم الفعل هو اسم جي. أنا مرتجع التي منقول. مرتجع هو ما وضع من أول الأمر اسم فعل. هو ليتو بلاتي بلير اسم فعل نوانلو. ولم يسبق له استعمال اخر من قبل كي يكون له فن كامي كتو دي كون سدي اسم الفعل كجميع ما تقدم جيجي بي اوان بيجي وي تو تي سواجو جيجي بي روحياتا شتانا اوفن اتما المنقول ان اون يران كيجي يران كيجي هو ما كان له استعمال اخر اون لي تو سيكون ني تي وان لو فن تيلي ثم نقل منه الى اسم الفعل وقد والو في اسم الفعل وهو على ثلاثة أنواع هناك مثلا متى منقول من جار ومجرور إيه تو يبلات بجار ومجرور ونوا تجو إتما مين فون تون فون لوني اسم الفعل بقى بعليك بمعنى إلزام دونما الله بس نين القرآن بي يا أيها الذين آمنوا عليكم أنفسكم لا يضركم من ضل إذا اهتديتم so gbolohun aleikum bi mana ilzamu shan anfusikum oro gbesi aye yi lo kan yin sayyidina abubakar radiyallahu anhu o soro nipa aya yi pe opolopo awon yan ma nse aya yi tu won ni ah oro gbesi aye re lo kan o ke se pe eni ko kan pelu eni to ba nu ko focal ko le ko se ti o ni la intadisin wi ko in te quran wi ko iwo gbiyanju tara re to ba ti wa gbiyanju tara re to ba ko jale n ko won gbo ehn a je pe o ti se ti enu ama pe eri yan tin saburu boye n besin je abi n ba ujo je e wa so kankan e wa so pe ya ayu alayina wa manu alaykum anfusakum la iti quran wi ko yen bakana apeju emi on to ni hadith anabi sallallahu alaihi wasallam to ni يا معشر الشباب من استطاع منكم لباءة فليتزوج فإنه أغض للبصر وأحسن للفرج ومن لم يستطع فعليه بالصوم فإنه له وجاء النبي حديث عبد الله بن مسعود لقبوا وني النبي صلى الله عليه وسلم
ẹyin ṣàbáàbẹ ẹyin ọdọ ẹyin tó bá lágbára nínú yín tó lè bọ yàwó tó ní tó fi lè bọ kó ṣe yàwó kó fẹ yàwó fa ináwó ọgọdọlẹlẹ bá sọrọ èyí òun yóò jẹ kẹ rẹ ju yín lẹ wà á sanu ẹlẹ fàrùj èyí òun yóò sì jẹ kẹ sọ abẹ yín kẹ má bàa fi ṣèṣe kó ṣe wà má ń lá mi ẹsọ tó ifọ alẹ ibi sọm fa ináwó lawù ìjà ẹni tí ò bá lágbára rẹ fọ alẹ ibi sọm bimana fali yẹli zami bi sọm kó yà dúnni má wẹ kó má gbà wẹ torí pé èyí òun iná ni yóò ká lágara tí kò fi ní í ṣe ṣe náà. Nínú táwọn afọ́ni fíkíwò ká má bínú pé mo yà lọ síbi fíkíwò tí wọ́n mú ń yà yín ẹ̀rí yìí wà nínú àwọn ẹ̀rí tí wọ́n lò tí wọ́n fi sọ pé kò dáa kí a máa ṣe isthmial masturbation kí a máa fi abẹ́ ẹni ṣeré títí tí omi aró fi jáde sperm fi jáde wọ́n ní òótọ́ torí pé kíni ìdí wọ́n ní torí pé ànábì sọ́lọ́lọ́wọ́ aláìhí wasálà ìgbà tí ń bá wọn sọ̀rọ̀ pé kí wọ́n lọ fẹ́ yàwó nípa ẹni àmẹ́rin tí ò bá lágbára o kó máa gbàwẹ̀ ànábì ò ní kó máa ṣe isthmial ànábì ní kó máa gbàwẹ̀ ni léyìí tó yìí ṣe pé àwẹ̀ ó lágbára ju isthmial lọ àmọ́ nítorí pé isthmial kì í ṣe tó tọ́ lànábì ò fi ní kí wọ́n máa ṣe isthmial ló fi ní kí wọ́n máa gbàwẹ̀. Bákan náà sayyidatuna aisha radhiyallahu anha ó ní ànábì sọ́lọ́lọ́wọ́ aláìhí wasálà tí wọ́n bá tí ìtìyàrú bá wà fún pé kó sì nǹkan méjì èyí tó bá rọrùn jù lànábì máa ń ṣe èyí tí ò bá tó bá le dé ànábì ìfilẹ̀ àmọ́ ngbà tó kàn rọ isthmial torí pé àwọn yóò rí pé òun ló rọrùn àmọ́ ìnira bẹ́ẹ̀ tó ṣe pé àwọn doctors wọ́n padà discover rẹ̀ later tí ń túmọ̀ sí pé èyí tó fi ń dà òun ni kéèyàn má ṣe isthmial wàláhù alam. Ìtafẹ́ àpèjúwe mi òun tún ni ìléka àní gbólóhùn ìléka àní yìí ìléka járù wọ́n mà jòrúrù ni àmọ́ wọ́n padà wá sọ di isthmial fi'lì so isthmial fi'lì tó bá rí báyìí òun ni wọ́n ń pè ní mankul min harfi min járù wọ́n mà jòrúrù ìtumọ̀ ìléka àní òun ni pé ìbítáìdì jìnnà sí mi wà ìléka kìtábà ìtumọ̀ ìléka yàn òun ni pé húdìhù gà. Bákan náà tó ní mankul mi tó ṣe pé min zọ́rfì mi mọ́sọ́rfù ni wọ́n ti hún gẹ́gẹ́ bí àmàmàkà bìmánà takọ́dàm wàrọ́ àkàbìmánà ta'akhur. So àpèjúwe mi tó ní àmàmàkà ẹni wá tatical fúrúsọ̀tà wà sáà fatical kówà wà wàrọ́ àkà ìkànnà fi dìrọ́kì fúrúsọ̀tì rọ́dọ̀tún wà fi nílẹ̀ àhásrọ̀tún wà nàdàmà. So gbólóhùn àmàmàkà yà bìmánà takọ́dàm wàrọ́ àkàbìmánà ta'akhur. Àpèjúwe mi tó ní makana bìmánà uthbut fẹsẹ̀ rinlẹ̀ dúró dáadáa mọ́ mi gbogbo bí àdánwò bá ṣe pọ̀ tó. Kàmá yẹ kú ló lè kọ́ ìdílé jòndì gẹ́gẹ́ bí eléré captain bí ṣe ń sọ fún ọmọ ogun pé makana i uthbut makana kwalzamu dúnú máàyè tó bá wà kó má kó ń bẹ̀ rárá. Àpèjúwe mi tó ní gbólóhùn dúnà ká dúnà dúnà zọ́rífù ni káfù ìwáwà mùdọ́fù káfù jẹ́ mùdọ́fù ilé àmọ́ tí wọ́n bá pa méjì papọ̀ ń túmọ̀ sí pé hóòlì gbà gẹ́gẹ́ bí dúnàkà kìtàbà bìmánà hóòlì kìtàbà. Àpèjúwe mi tó ní ẹ̀ńdàkà ẹ̀ńdà zọ́rífù ni so ó jẹ́ mùdọ́fù káfù jẹ́ mùdọ́fù ilé yìí ìtumọ̀ rẹ̀ tí wọ́n bá ní ẹ̀ńdàkà wọ́n ti sọ di a lè ló gẹ́gẹ́ bí zọ́rífù a sì lè ló kó máa túmọ̀ ismul fi'l tá a bá lò ó ní ìtumọ̀ ismul fi'l yóò máa túmọ̀ sí pé hóòlì gẹ́gẹ́ bí ẹ̀ńdà kakọ́lámà bìmánà hóòlì. Àpèjúwe ẹlẹ́kẹta òun náà tún ní ìran kẹta nínú àwọn ìran ismul fi'l tó jẹ́ mankul òun lè tó yẹ pé mankul min masdar gẹ́gẹ́ bí ruwaida àti balha. Lápèjúwe ruwaida mutaalima bìmánà amihil mutaalim ṣe ẹni tí ń kẹ́kọ̀ọ́ ṣe ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ lọ́lára má kí gíragíra balẹ̀ alkhisom bìmánà utrukul khisom fìjà jíjà fílẹ̀ wà balẹ̀ amusian wà fún ani fẹni tí sàbúrú lẹ̀ kò sì sàmójúkò fún bìmánà utrukul musian. Masdar al-mankul ila ismi al-fi'l yasta'malu abi yasta'malu masdar mu'rab wa ma luni masdar mu'rab wa indahi lin yakunu ma ba'dahu majrura len igba yen igba ti won ba lo ni masdar mu'rab so yin to ba wa le rin o le gba wo se le sale wa yasta'malu wa yasta'malu kasmi fi'l wa de lo lo gege bi ismi fi'l tó ṣe pé yẹ kó nu máa bá dá o mansuba
gẹ́gẹ́ bí ruwaida muhammadi bimana imihalu muhammadi so fatakunu ruwaida masdara mansuba bi amili mahdhuf wujuba yakunu muhammadu mudhafili so a lè tún lè ní ruwaida muhammada so méjèèjì ni a lè lo aida ruwaida muhammadi àbí ruwaida muhammada àpèjúwe mi tún ni bali al-akufa bimana utruk so wa baliya masdaru mansubu bi amili mahdhuf wujuba wawa mudhaf okay al-akufi mudhafili al-akuf ẹrù tí wọ́n gbélé ẹ̀yin rànkúnmí tí wọ́n gbélé ẹ̀yin rànkúnmí àbí kẹ́tẹ́kẹ́tẹ́ yá kẹ́tẹ́kẹ́tẹ́ himar òun ni wọ́n pè ní akuf nínú àwọn ìtumọ̀ tó ní nìyẹn okay bákan náà bali al-akufa bi mana utruk wa ala hadha fa inna kila min ruwaida wa baliha gbólóhùn ruwaida ti baliha isma fi'ili mabniyani ala al-fath ismu fi'li ni wọn tí wọn ti jẹ mabni ala al-fath wa ma ba'dahuma maf'ulun bihi mansub qad warada nasbu wal jarru fi qawli qab bin malik ati nasbu ati jarru o wa níbi ọ̀rọ̀ qab yani pe ismu al-fi'li to je baliha tó se pé in tó wà lẹ́yìn rẹ̀ gbawọ́ sẹ̀lé sàlẹ̀ tó sì tún tọ́kọ́ tó gba fatia ó wà níbi ọ̀rọ̀ kábùn ní máàlìkì tó ní tádàrú lè jẹ́ máa jí mu dọ́ ìyáni àmàtù ha bali al-akufi àbí bali al-akufa ka anna alam tokalaki yorùwà bí nasbil akufi ala anna bala isma fail so wọ́n gbà wá tó se pé pẹ̀lú gbólóhùn pé akufa tí fa yẹn gba fatia so tó bá gba fatia yóò máa jẹ́ pé bali àjẹ́ isma fail bí mana utruk wà yóò wá bí máa bìjẹ́rúhe ala anna baliha masdar so bákan náà wọ́n dẹ̀ tún gbà wá tó sì pé ọgbà kẹsìrọ̀ tó bá gba kẹsìrọ̀ àjẹ́ pé wọ́n sì dọ́fà bali àti akofi so akofi jẹ́ mudọ́fu ilé yìí so wọ́n sálàyé bí hamsi àyín pé ruwaida àti bali masdaru làwọn méjèèjì gbólóró àìnà báyìí náà hùmà fárùkọ àmọ́ yàtọ̀ ń bẹ láàrin àwọn méjì àkọ́kọ́ èyí hùn ruwaida masdaru ni tó yẹ pé làwọn fáyìlò mustamil tó ní fáyìlò tán lò wàtáni lẹ́sà láwọ fáyìlò mustamil àmọ́ kejì kò ní fáyìlò tán lò so fáyìlò ruwaida wọn ni arwada yóò wí di ruwaida so wàl masdaru tó ma sọgbẹ́rọ masdar so wọ́n sọgbẹ́rọ masdaru yẹn tasgbẹ́rọ mọ̀rọ̀hámà fa udi fati zawahid bada tasbir rufi waku ruwaid in tuma si pe arwada irwadan irwadan gege bi afala ifala ni tele so irwadan koto di pe wasi tasbiru wa ni tasbiru morokoma to fi pada wadi ruwaid so amal ismi lafail اسم الفعل يعمل اسم الفعل عمل الفعل الذي ينوب عنه يوم سيسا فعل تبان ديكوري فإن كان الفعل لازم تفعل تبان ديكوري تبا جفعي لازم كان اسم الفعل كذلك أجيكو يوم سيسا فعل يعني ونو جي لازم فيرفع فقط اسم انتو بوالي رفو نيوبا يجب صا بمعنى اسكت وما بمعنى انكفف okay in to wa leyin re uskut owun na ni domiru mustatir wa huwa al-fa'il kama fi uskut gege bo se je ko uskut ga owun na ni fa'il fa'il re ni uskut anta wa antafif anta okay eleyi o je o si se fa'ilu la fa'ilu lazim wa in kana al-fa'ilu alladhi yadullu alayhi ismu al-fa'il muta'addiya to ba ko ismu al-fa'il wa andali al-fa'ilu to je muta'addi ni transitive verb رفع الفاعل ونسب المفعول سو فاعل يوغبا رفو وان مفعول به يوغبا نسب جيجي سماع النصيحه بولو سماع اسم فعل امر بمعنى اسمع سو انتو جيم فاعل ضمير فاعل ني ضمير مستتر بمعنى انت سو نصيحه جيم مفعول به باكن انو تو جي كما نيبا اسم فاعل ني بي لا يجوز تقديم معمول اسم الفعل سو ان تو با جس معمول اسم الفعل كو توكا غبي سواجو لا يجوز ان يتقدم المعمول على اسم الفعل جيجي بي سماع النصيحه نصيحه لو جه معمول سو نصيحه هي لا يسيو كو توكا سو بي النصيحه سماعي
أما طبعا فعل أصلي أما الفعل الأصلي فإنه يجوز تقدم معموله عليه فعل أصلي سؤالي بما معمول سواجه لا بجوي علي زيدان يدرب زيدان يدرب سو أسيري ديكي يدرب زيدان أوكي ما كان أصلي النصيحة تسمع نجرب الله أسأل علي بي سواجه مفعول بي سواجه أما طبعا اسم الفعل علي بي سواجه تلقي لأن الاسم الفعل ضعيف في العمل عن الفعل تلقي اسم الفعل لأمور له يبيسه كلية سيسة تي اسمه كلية سيسة تي اسمه تي الفعل الأصلي تيوسي والله أعلم سوكي تي داري تو 68 وني بي أتاليب تعجب أوبن سيميجي أنا مطلق أتا قياسي مطلق وني يتو سيبي ó láwọn gbólóhùn kan tó yẹ pé ìyẹn lè lójú nídi pé bóyá òfin dè gẹ́gẹ́ bí kéfà àti gbólóhùn ajab àbí ajiba gẹ́gẹ́ bí subhana yallahu yallaka yali àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ẹ̀kẹ́yà sí ohun lèyí tó ti pé a lè hun tó dẹ̀ jẹ́ pé òun náà lóṣùwọ̀n méjì òun náà ni mọ́ àfààlàwù àti àfààlìbì gẹ́gẹ́ bí mọ́ àkọ́rọ́mọ̀wù àti àkìrìbì so bákan náà inú tá a tún study lónìí òun ni asmaul afal tó ti pé ọ̀nà pín sí mẹ́ta a ní ismufail amr gẹ́gẹ́ bí sọ ani gẹ́gẹ́ bí tuntuma oskot adé ní ismo fèlè mádi gẹ́gẹ́ bí àìháta tuntuma sí pé báwùdà àti ṣàtánẹ̀ tuntuma sí pé ìfitárọkọ gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni a tún ní ismo fèlè mọ̀dọ́ ismo fèlè mọ̀dọ́ rẹ̀ tó ṣe pé òun tún gẹ́gẹ́ bí òfin bí mana àtàdọ́jà wàlláhu àlám subhanaka allahumma bihamdik ashhadu an la ilaha illa anta astaghfiruka wa atubu ilayk.